ká bi yín ní ìbéèrè àkọ́kọ́ pé báwo ni a ti ń kí onídìrí nílẹ̀ Yorùbá. Onídìrí mo mọ̀ yín o ẹ kú ẹwà o ẹ kú ìtẹ́wà ṣe o. Onídìrí. Bẹ́ẹ̀ ni onídìrí. Ẹ kú ìfọwọ́tẹ́wà ṣe. I am choosing. I am choosing. I am choosing. Ọwọ́ tí àwọn fi ṣe dìrí. Yorùbá ní ẹni tó bá fẹ́ sọ ọ̀rọ̀ dòótọ́ wọ́n ní yóò ṣe kinní kan. Onílò ní jẹ́. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ dòótọ́. Kò ní parọ́ ni.